Ewamide o, Adébùkọ́lá okú àṣeyẹ. MC Blessiner àmúdé o, ọmọ ọládì méje lèmi fẹ́ mọ́ kí. Adébùkọ́lá Àríkẹ́, aláṣẹ Ewamide cakes and surprise, òkú ọdún o, òkú ọdún o sì tún kú àṣeyẹ. Àṣeyí ṣàmọ́dún orí ajẹ́ kó o ṣe tẹ̀mí. Gbogbo ọjọ́ kẹwàá nínú oṣù kẹsàn-án ọdún lọ́jọ́ ìbí rẹ. Tọdún èyí tún pé máa fi dúpẹ́ lọ́wọ́ bàbá òkè. Àmọ́ bí ọjọ́ àrẹwà obìnrin abẹ́yín funfun bíi ike. Arẹ́rìn músẹ́ olóríire ọmọ. Tiwa tẹwà lolúwa bá fi ṣẹ̀dá ẹ̀. Adébùkọ́lá o, lílọ bíbọ̀ rẹ ò ní bí ọmọ aráyé nú. O sì ní tètè kú, yàrá sàmí kó o gbé tó àdúrà mi. Wàá gbó bí olúgbógbó ti gbó, wàá dàgbà, wàá tàgbàlagbà ṣe nǹkan ò ní ṣe ọ́. Pirilolongoji Àríkẹ́ o, ó dilé àwọn bàbá tó bí ọlọ́mọ gan. Ìyẹ̀rú ọ̀kín ni ọ́, ọmọ ọlọ́fà mọ̀jọ̀ ọlálọ́mí ọmọ abísújó kọ́. Ìjàkadì katakìtì lóró ọ̀fà. Ìjà kan tí wọ́n ń jà lọ́fà lé yín jọ́jọ́ sí. Ó sojú ebè, ó sojú poro nínú oko. Ìbá sojú olóko ìbálà wọn, ọmọ láàre búure. Ìkan gbọ́dọ̀ jùkàn, bí kan bá jùkàn nílé ọlálọ́mí, ọba ní kọ́ wọn lóró. Ọmọ ọlálọ́mí tí mo rí tí mo dá sàálà ńlá pa. Ìyẹ̀rú ọ̀kín ni mo rí mo dá sàálà ńlọ́yẹ. Ó sì rárá làmí o. Torí bọ́ ọba làmí, dákun mọ́ jábí ó jinlẹ̀ lápá mi. Èdè pẹ́ẹ́pẹ́ẹ́ ni mo wólẹ̀ wọn bárẹ́lẹ́jọ́ mọ́. Ilé ọlọ́mọ lọ́lọ́mọ, ilé ọlọ́fà lọ́lọ́fà, kẹ̀mbẹ́kùn lára yòókù jẹ́. Ọ̀fà ọmọ kẹ́rù ẹ̀ ló kúkú mọ̀ ká. Ilé bàbá tó bí ọlọ́mọ. Wo Ewamide Adébùkọ́lá Àríkẹ́ ọmọ ọládì méjì o. O ti sọdún èyí ná. MC Blessiner ló pé àṣeyí ṣàmọ́dún ó ṣe tẹ̀mí.